Gbìyànjú kó máa rántí àwọn nǹkan mẹ́ta yìí ní gbogbo àsìkò, ní gbogbo ìgbà. Bó ṣe ń lo ilé ayé tó jẹ́ wípé bó ṣe ń jí náà ní ọjọ́ kan ló ń hádì mọ́ ọjọ́ orí ẹ̀. Bẹ́ẹ̀ lọ́jọ́ kan náà ló ń dín nínú gbogbo ìgbà tó máa lò nílé ayé. Tó bá wá ṣe ń jẹ̀gbádùn, tó ń wọṣọ, tó ń gun mọ́tò, tó ń jẹun gidi, tó ń ṣe dáadáa, tó ń ṣàánú, tó ń ran ọmọlàkejì lọ́wọ́, àbí tó ń hùwà tí ò dáa, tó ń ṣèkà fọ́mọlàkejì, tí wọn náà mọ̀ fúnra yìí pé gbogbo àwọn ìwà tó ń hù kò dùn mọ́ Ọlọ́run nú, tí wọn náà mọ̀ fúnra yìí pé gbogbo àwọn ìwà tó ń hù etí méjì àbí etí mẹ́ta kò gbọdọ̀ gbọ́, tó dẹ̀ mọ̀ pé kò sí bó ṣe lè jẹ́ gbogbo ìwà tó ń hù tọmọ ẹ̀dá kankan ò bá rí, Ọlọ́run rí o. Wọ́n lọ́hun tó pamọ́ ojú Ọlọ́run tó. Gbogbo ìwà tó bá lè máa hù nílé ayé fẹ́ jẹ́ kó máa rántí nǹkan mẹ́ta yìí. Alákọ̀ọ́kọ́ ni ikú, torí kò sẹ́dá náà láyé tí ò ní kú. Àmásìkò tá a máa kú nìkan la mọ̀, tó jẹ́ pé ó yẹ Ọlọ́run ọba tó dá wa nìkan, tó mọ ọjọ́ tá a máa kú, tó mọ àsìkò tá a máa kú, tó mọ̀ bóyá àárọ̀ ni, àbọ̀sán ni, àbálẹ́ ni, àbí lóru ni, ní gbogbo ibi tá a máa kú sí. Àmádùá tá à ń gbà fọ́lọ́run ni pé kọ́lọ́run má jẹ́ a kúkú ẹ̀sín, ká má kúkú mọ́tò, ká má kúkú iná, ká má kúkú oró, kọ́lọ́run jẹ́ àfọwọ́ rọrí kú. Nígbà tásìkò bá tó, tá a bá dàgbà, tá a bá dògbó, a gbàdúrà ká kú léwe, kọ́lọ́run má jẹ́ a kú léwe gbogbo apáta àti gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń wò mí. Ẹlẹ́ẹ̀kínní nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé ǹjẹ́ o rántí pé ní ìjọ́ tó bá kú, àwọn kan á wà wọ́n á máa sọ̀rọ̀ ẹ dáadáa, bẹ́ẹ̀ làwọn kan á wà wọ́n á máa sọ̀rọ̀ ẹ láburú. Ìyẹn ni pé kò sí bó o ṣe lè ṣe tó lè táyé lọ́rùn. Bó o ṣe dáadáa, ayé á sọ̀rọ̀ ẹ o. Bó o tún ṣe dáadáa, ayé á sọ̀rọ̀ ẹ. Àmọ́ ìmọ̀ràn tèmi ni pé ìwọ gbìyànjú èyí tó o lè ṣe. Tó o bá gbìyànjú èyí tó o lè ṣe, kódà ẹni tó o ṣe dáadáa fún tó ń sọ̀rọ̀ ẹ láburú, ó dá mi lójú wípé Ọlọ́run ọba á gbèjà ẹ jà. Ẹni tó wá ṣe aburú fún tó tún wá ń sọ̀rọ̀ ẹ ní dáadáa, tí ó sọ̀rọ̀ ẹ láburú, túmọ̀ yìí pé oore ni fún ẹ. Torí irú ẹni yẹn ó ń rántí pé kò sí bó ṣe lè jẹ́, ó ṣe dáadáa fóun, ó ṣàbúrú fóun, àmọ́ kò rò táburú tó ṣe, toore tó ṣe ló rántí. Ó dẹ̀ di dandan wípé Ọlọ́run á san ẹ́ lẹ́san gbogbo nǹkan tó bá ṣe. Ẹlẹ́ẹ̀kẹta ni pé ǹjẹ́ o rántí pé níjọ́ tó bá kú, àtẹni tó nífẹ̀ẹ́, àtẹni tí ò nífẹ̀ẹ́, ó ṣeé ṣe gbogbo wọn náà ló máa wà níbẹ̀ níjọ́ náà. Torí pé àwọn kan fẹ́ mọ bó ṣe rìn, wọ́n fẹ́ gbọ́ kí ni nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ, báwo ló ṣe rìnrìn àjò ilé ayé ẹ, kí làṣírí ẹ, báwo ló ṣe lówó, báwo ló ṣe lọ́lá, báwo ló ṣe dèèyàn pàtàkì táyé ń fẹ́ tèrò ṣe pọ̀ tó yìí.
Kí làwọn nǹkan tó ti ṣe síwájú Ọlọ́run? Kí làwọn dáadáa tó ti ṣe? Irú ẹ̀ làwọn kan wà tó máa wà ńbẹ̀ níjọ́ náà tó jẹ́ pé àwọn tó nífẹ̀ẹ́ àtàwọn tí ò nífẹ̀ẹ́ tán wà ńbẹ̀ níjọ́ náà. Àwọn nǹkan tán fẹ́ gbọ́ nìyẹn. Wípé ṣé èèyàn báyìí ló jẹ́? Àṣé báwọn ò ṣe nífẹ̀ẹ́ tó, àṣé èèyàn re yìí ni ẹ́? Àṣé báwọn ò ṣe nífẹ̀ẹ́ tó, àṣé ò ṣe dáadáa tó yìí? Máa rántí ijọ́ mẹ́ta yìí. Ní gbogbo ìgbà tó o bá ti ń rántí ijọ́ mẹ́ta yìí, wà á máa ṣàwọn nǹkan kan síwájú Ọlọ́run. Kò dìgbà kéèyàn bá lówó kó tó ṣe dáadáa o. Kò dìgbà téèyàn bá lówó rẹpẹtẹ kó tó ṣàwọn nǹkan kan síwájú Ọlọ́run. Torí ijọ́ tí gbogbo ẹni yẹn bá ń rántí ọjọ́ ikú, á máa ṣàwọn àtúnṣe nínú ìgbésí ayé ẹ̀. Mi ì ní sọ jù báyìí lọ. Ìwọ náà tó o bá ti wò ó, má gbàgbé láti share sẹ́lòmíì kán lè jàǹfààní nínú ẹ̀. Ẹ má gbàgbé láti bá mi subscribe sórí channel yìí. Ire o, mo sọ tèmi.